I told you one more time. Mo ní kò kí ń ṣe èèwọ̀. I said it is not for Kó nílé kó onímọ́tò tó pọ̀. you to have houses and cars. Ó wà nínú Deuteronomy It is in the book of Deuteronomy 8:18. verse 8. Kò kí ń ṣe èèwọ̀. It is not forbidden láti ní ohun tó pọ̀. for you to have a lot of Láti lówó jẹ́ lábàárẹ̀ fún ẹ. for you to be rich. Kò kí ń ṣe èèwọ̀ That is not forbidden. fún ọmọ Ọlọ́run For a children of God láti ní owó. to have a car. Kò to kí have ń ṣe èèwọ̀ It is not fún ọmọ forbidden Ọlọ́run for a children of God. láti ṣàṣeyọrí láyé. Ṣe èèwọ̀ It is not forbidden fún ọmọ Ọlọ́run children of God láti nílé méjì mẹ́ta. to have 2 or 3 houses. Deuteronomy 8:18. The book of Deuteronomy 18 verse. Ẹnikẹ́ni tí ò bá ní ìtẹ́lọ́rùn sà. Everyone that are not content with what Tẹ́ bá ti rí ẹ jẹ́ kí n mọ̀ o. Ẹnikẹ́ni tí ò bá ní ìtẹ́lọ́rùn for those that are not satisfied with what they have, kó fi ẹ̀mí àìní ìtẹ́lọ́rùn bú. they should rebuke every spirit of greediness. Ẹnikẹ́ni tí ò bá ti ní ìtẹ́lọ́rùn That person without no satisfactory spirit, lọ fi ẹ̀mí go and ojú kòkòrò bú. rebuke the spirit of O lè ní ìtẹ́lọ́rùn tó bá ní ojú kòkòrò. greediness. You cannot be content with what you have. Deuteronomy 8:18. Ṣùgbọ́n kí ìwọ kí ó rántí Olúwa Ọlọ́run rẹ. kí ìwọ kí ó rántí Olúwa Ọlọ́run rẹ nítorí pé nítorí pé òun ni ó fún ọ ní agbára òun ló fún ọ ní agbára. láti ní ọrọ̀. Amen. But remember the Lord your God, Yes. for it is He who gives you the ability to produce wealth. Òun ló fún ọ ní ability láti produce wealth. Hallelujah. Hallelujah. Ẹ gbọ́ mi dáadáa ọmọ Ọlọ́run. Listen carefully to me. Ohun tí mo sọ fún ọ ni wípé What I'm telling you kò kí ń ṣe èèwọ̀ is that it is not láti forbidden lówó. to be rich. Ó wà nínú Bíbélì It is in the Bible láti ní ọrọ̀. to have. Ó wà nínú Bíbélì It is in the Bible kí ayé ẹ nítumọ̀. for your life to be meaningful. Ó wà nínú Bíbélì It is in the scripture kí ayé ẹ nítumọ̀. for your life to be meaningful. Ṣùgbọ́n o ò ní ìtẹ́lọ́rùn. But you are not satisfied. Àṣírí tó o dẹ̀ nílò láti lè ní ìtẹ́lọ́rùn. And the secret that you need to be Ó satisfied. ní pé kó o fi ẹ̀mí ojú kòkòrò bú láyé rẹ. For you to rebuke every spirit of greediness. Ẹnikẹ́ni tí ò bá ti ní ìtẹ́lọ́rùn For anyone that are not satisfied. máa fi ẹ̀mí ojú kòkòrò bú láyé rẹ sà. Be rebuke every spirit of greediness. Mọ́mì kó o tó lè ní ìtẹ́lọ́rùn. Before you can be satisfied in O life, gbọ́dọ̀ máa fi ẹ̀mí ojú kòkòrò bú. you have to be rebuking every spirit of Tí greediness. ẹ̀mí ẹ bá sọ fún ọ wípé If your spirit is telling you lágbájá ẹ ní nǹkan tó pọ̀ ju tiẹ̀ lọ. someone has this person has Ẹ̀mí more than apanirun nìyẹn. you, that is the spirit of destroyer. Tí lágbájá sọ fẹ́ pé o ṣáájú lágbájá wọ ìlú yìí náà. If someone is telling you that you came here Tí ẹ̀mí kan bá sọ fún ọ pé o jẹ́ jára ẹ. one spirit is telling you for you Ó fẹ́ kó o jára ẹ sọ́gbà ẹ̀wọ̀n ni o. that means it's telling you to go to prison. Tí ẹ̀mí kan bá sọ fún ẹ ní gbogbo ojoojúmọ́ ayé ẹ pé o jẹ́ jára ẹ ìlú yìí la wa. If one spirit is telling you for you to go Ó fẹ́ kó o jára ẹ sí ọgbà ẹ̀wọ̀n ni o. that means that spirit wants you to go to grow in prison. Ẹ gbọ́ mi dáadáa ọmọ Ọlọ́run o. Listen to me, children of God. Ẹ̀mí tó sọ fún ọ ní gbogbo ìgbà. That spirit that is telling you all the time. Tó sọ fún ọ ní gbogbo ìgbà wípé That is telling you all the time that lágbájá ní mọ́tò méjì kí ló dé tí wò lé ní mọ́tò méjì. this person have 2 cars, why don't you have 2 cars? Estate ní lágbájá ń kọ́ sí Èkó kí ló dé tí wò lé kọ́ tiẹ̀. This person is building a big house. Ọmọ àdúgbò mi ṣáà ni wọ́n jọ bí wa síbì kan náà ni. We are from the same street. We are born. Ẹ̀mí tó sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ sà. That spirit that is telling you that. Ẹ̀mí èṣù ni. That spirit is. Ẹ̀mí tó sọ fún ọ pé ò ní nǹkan tí àwọn akẹgbẹ́ rẹ ní. That spirit that is telling you do not have what. Ẹ̀mí ajẹnirun ni sà. Your age have. That is the spirit of destroyer. Ẹ̀mí yẹn ò fẹ́ kó o gbọ́ràn sí òfin Ọlọ́run ni. That spirit is revoking you to form the Kí ni òfin Ọlọ́run, kí ni àṣẹ Ọlọ́run? What is the covenant of God? What is the commandment of God? Àṣẹ Ọlọ́run gẹ́gẹ́ bí fún ọmọ onígbàgbọ́. The covenant of God as a Christian. Ephesians chapter 5 verse 20. Is in the book of Ephesians chapter 1. Ẹ̀mí tó ń là ọ́ lọ́yẹ tó sọ fún ọ pé o ò ní nǹkan tí àwọn ẹgbẹ́ rẹ ní. Every spirit that is telling you that you do not have what your Ẹ̀mí tí ò fẹ́ kó o gbọ́ràn sí àṣẹ Ọlọ́run ni. those spirits are those that do not. Ẹnikẹ́ni tí ò bá dẹ̀ ti gbọ́ràn sí àṣẹ Ọlọ́run oko ìparun ló ń lọ yẹn. And for those that did not hearken to God covenant. Sọ wípé lórúkọ Jésù mi ò ní parun tèmi. Say to yourself, in the mighty name of Jesus, I shall not spare. Ẹ̀mí ìtẹ́lọ́rùn là ń bá sọ̀rọ̀ We lónìí. are talking about the spirit of. Mo fẹ́ kó o ní ìtẹ́lọ́rùn. I want you to be. Àṣírí láti ní ìtẹ́lọ́rùn. The secret to be satisfied. Ó ní pé kó o kọ́kọ́ bá ẹ̀mí ojú kòkòrò jà. Is for you to fight the spirit of. Tó o bá ti lè bá ẹ̀mí ojú kòkòrò jà, You
fight the spirit of o lè greediness. bọ́ nínú àjàgà ẹ̀ nítẹ́lọ́rùn yẹn. You cannot be set free from ẹ̀mí tó bá sọ fún ọ wípé greediness. Oh. Everything that tell you o ní tí àwọn ẹgbẹ́ rẹ ní, that you do not have what your mate has. ṣé kí n má tàn ẹ́ sà? I will not deceive ẹ̀mí you. tó fẹ́ pa ọ̀run ni o. That is the spirit that wants to perish. ẹ̀mí tó fẹ́ kó o ṣìnà sí àṣẹ Ọlọ́run ni. That is the spirit that wants you to perish. ẹnikẹ́ni tí ò bá ti fọ́lù àṣẹ Ọlọ́run, For everyone that did not go according to God's command. Sátánì ti ń pè sí òkò ìparun nìyẹn. Oh yes, that means Satan. kẹ́ni kò sọ wípé mi ò ní parun lórúkọ Jésù. àṣẹ Ọlọ́run ni fún wa That is the covenant of God. láti máa dúpẹ́. To be given thanks. kọ̀máǹdì Ọlọ́run ni fún wa. That is God command. o ò lè fi òfin Ọlọ́run sílẹ̀. You cannot leave the command. Ephesians chapter 5 verse 20 kí ló wí? The book of Ephesians ẹ chapter máa 5. dúpẹ́ ní ìgbà gbogbo fún ohun gbogbo lọ́wọ́ Ọlọ́run. ẹ gbọ́dọ̀ yẹn sà. hallelujah. Hallelujah. ẹ máa dúpẹ́ It says be given thanks nígbà gbogbo. every time. gbogbo tó o bá ní Whatever that you have, máa dúpẹ́. be given tí ẹ̀mí kan bá ń sọ fún ọ wípé If one spirit is telling you o ò ní nǹkan tí àwọn ẹlẹgbẹ́ rẹ ní, that you do not have something that your mate has, o ṣáájú lágbájá bẹ̀rẹ̀, if that spirit is telling you o that ṣáájú lágbájá wọ ìlú yìí, you came to this station before ọba májẹ̀mú gbọ́ ẹ̀mí yẹn fẹ́ destroy ẹni o. that spirit is a destroyer. ẹ̀mí àìnítẹ́lọ́rùn ẹ̀mí apanirun ni. That spirit of greediness is a destroyer. ẹ̀mí ojú kòkòrò ni. That spirit of greediness, ẹ̀mí tó máa ń túmọ̀ ṣé jẹ́jẹ́ sọ kankan fún ọ. let me tell you something. ojú kòkòrò jẹ́ tó máa ń túmọ̀ aláìnítumọ̀ fún yàn. Greediness is a thing that explains something that is meaningless. nǹkan tí ò wà value, Something that is not valuable. nǹkan tó wà deceitful, tí ò exist, Something that doesn't exist. nǹkan tí ò belong sí ẹ, ẹ̀mí ojú kòkòrò á máa sọ pé o tọ́ sí. That thing that doesn't exist, the spirit of greediness will be telling you that you are nǹkan tí ò entitled to it. belong sí ẹ, ẹ̀mí ojú kòkòrò á máa sọ fún ẹ pé tiẹ̀ ló yẹ kó jẹ́, kíní tiẹ̀ ló yẹ kó jẹ́. Something that is not yours, that spirit will be telling you that it is yours. àìní ìtẹ́lọ́rùn Not having, you not being kò content. dára fún onígbàgbọ́. It is not good for a Christian. Romans chapter 7 verse 7. The book of Romans, àní àìní ẹ̀mí ìtẹ́lọ́rùn, I said, you not having satisfaction, o kò lè bá ẹ débì kankan. it cannot get you oko anywhere. ìjákulẹ̀ ni. You are only going to be destroyed. Romans chapter 7 verse 7. The book of Romans ẹ ka chapter bíbélì ká tí ẹ ṣí bíbélì bí onígbàgbọ́. ǹjẹ́ ǹjẹ́ àwọ̀ ha ti wí àwa ò á ti wí, òfin ha ti ṣe ẹ̀ṣẹ̀ bí òfin á ti ṣe ẹ̀ṣẹ̀ bí kí a má rí kí a má rí, ṣùgbọ́n ṣùgbọ́n èmi kò tí ì mọ ẹ̀ṣẹ̀ èmi kò tí ì mọ ẹ̀ṣẹ̀ bí kò ṣe nípa òfin bí kò ṣe nípa òfin. èmi kò sáà ti mọ ojú kòkòrò ẹ gbọ́rọ̀ yìí dáadáa o. Listen carefully today. ojú kòkòrò bí kò ṣe Greediness ẹ̀ṣẹ̀ ni. bí òfin ti wí is a sin. ẹ gbọ́rọ̀ yìí dáadáa. Listen to that. àkànkì mẹ́nu bá ní. And we just don't speak about ojú kòkòrò greediness. ẹ̀ṣẹ̀ ni. It is a sin. Covetousness ojú kòkòrò àìnítẹ́lọ́rùn. Not having satisfied. ojú kòkòrò ni. That is a greediness. ẹ gbọ́rọ̀ yìí dáadáa. Listen carefully today. tó o bá ti lè lé ẹ̀mí ojú kòkòrò jáde, If you cannot take the spirit of o ò lè greediness ní out of you, ìtẹ́lọ́rùn. you cannot be ẹnikẹ́ni tí satisfied. ò bá dẹ̀ ti ní ìtẹ́lọ́rùn, And for those that are not satisfied, irú wọn ti ń ṣẹ̀ sí òfin Ọlọ́run. those people are sinning against torí ẹni tí ò God. bá ní ìtẹ́lọ́rùn kò lè dúpẹ́. Because those that are not satisfied, ó dẹ̀ wà nínú ìwé Éfésù yẹn oníkarùn ẹsẹ̀ 20 pé ká máa dúpẹ́ ní gbogbo ìgbà. in the book of Ephesians have commanded us to be giving thanks all ẹ the gbọ́rọ̀ time. ìdáadáa ọmọ Ọlọ́run o. Listen to this children of God. ẹnikẹ́ni Anyone tí ẹ̀mí ojú kòkòrò bá dà láàmú, that covetous is fighting ó ní with, láti máa gbàdúrà. you have to be praying. ẹ̀mí ojú kòkòrò, The spirit of covetous, Olúwa lé jáde. Olúwa lé jáde. Olúwa lé jáde. Olúwa lé jáde. ẹ̀mí ojú kòkòrò tó fẹ́ já mi kulẹ̀, Every spirit of conflict, ẹ̀mí ojú kòkòrò tó fẹ́ sọ mí ní ìdàkudà, I want to take me down. Olúwa lé jáde láyé mi. Send it out of my ẹ life. gbọ́ mi dáadáa. Listen carefully. ìjọ ò mọ̀ wípé ẹ̀mí ojú kòkòrò Do you even know that the spirit of ó ní òjò greed, onítẹ́lọ́rùn. that is the reason why you are not ẹ̀mí ojú satisfied. kòkòrò dẹ̀rẹ̀, And that spirit, ẹ̀mí tó èrò ó ní à ń pè ní èrò búburú láti ọkàn wá. we are talking about evil thinking. torí tí ẹ̀mí ojú kòkòrò bá gbé ọwọ́, That spirit possesses. ó máa rọrùn fún ọ láti ṣe ìbísọ́mọ nìkejì. It will be so peaceful for you. tí ojú kòkòrò bá gbé ọwọ́ tán, It's
selfishness coming. á rọrùn fún ọ láti ṣe ọ̀gá ẹ léṣe níbi iṣẹ́ torí pé o fẹ́ dọ̀gá. It will be peaceful for you to rebuke your tí ẹ̀mí ojú kò bá gbé ọrùn tán á wọ ọrùn fún láti bá òjíṣẹ́ Ọlọ́run kan jẹ́ torí pé òun náà fẹ́ dókè. If the spirit of confession coming to you, it will be tí ojú kòkòrò bá ń da òjíṣẹ́ Ọlọ́run mi láàmú someone to go up. á máa wò pé ẹlòmíì ti ń bọ̀ lẹ́yìn mi. If such spirit is dealing with a pastor, they will be thinking that someone is coming behind á wò pé them. àwọn ò ní fẹ́ mi mọ́ jàre tí lágbájá bá ti gbérí wọn ò ní gbọ́rọ̀ mi mọ́. And that spirit will make them to think that if kò someone ní jẹ́ kó o nítẹ́lọ́rùn kó o lè máa dúpẹ́. anymore, that spirit will not let you to have satisfaction. Gbogbo ẹ̀mí ojú kòkòrò. Giving thanks, every spirit of greediness. níwọ̀ ayé tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí Over everyone under my àti blood. ojú tó ń wò mí yìí Every eye is watching me. ẹ̀mí ojú kòkòrò tí ò jẹ́ kó o ní ìtẹ́lọ́rùn Every spirit that doesn't allow you to ẹ̀mí yẹn satisfy. jáde lónìí ẹ̀mí yẹn jáde lónìí ẹ̀mí yẹn jáde lónìí àìní ìtẹ́lọ́rùn Not being satisfied. kò kì í ṣẹjọ́ rẹ It's not your fault. hallelujah Hallelujah. ẹ̀mí tó yẹ kó o bá wí That spirit that you should ẹ̀mí ojú kòkòrò yẹn is the spirit ó of lò bá wí that is what tí ẹ̀mí ojú kòkòrò bá ti kú that spirit doesn't die o ò yet. lè ní ìtẹ́lọ́rùn You cannot be satisfied. gbogbo nǹkan ní nǹkan ló máa wù ẹ́ Everything else you will be pleased with it. gbogbo àyè tí o ṣe tiẹ̀ ló máa wù ẹ́ You will try to possess somebody else. tó o bá ti bá ẹ̀mí ojú kòkòrò wí You haven't yet rebuked that o spirit. ò lè ní ìtẹ́lọ́rùn You cannot be satisfied. màdálì kùsàbáhánìhà gbogbo májẹ̀mú ojú kòkòrò Every covenant of ẹ selfishness. gbọ́ mi dáadáa ìjì ni ojú kòkòrò jẹ́ tó máa ń bí ọmọ ológo ṣubú Greediness is like a storm. gbogbo ẹ̀mí òjìjí ìjì Every spirit of storm tó ń pè ní ojú kòkòrò tó fẹ́ gbé ọ ṣubú that we are calling greediness. ẹ̀mí yẹn dòkú lónìí ẹ̀mí yẹn dòkú lónìí ẹ̀mí yẹn dòkú lónìí ojú kòkòrò ó jẹ́ àdàpé ẹni èrò búburú Covetous is like a evil thought tọ́rọ máa jẹ́ kó o máa ro tí ò ń ṣe tiẹ̀ because it will make you to think of what is not nǹkan tí ò ń yours. ṣe tiẹ̀ Something that is not ó yours. máa jẹ́ kó o máa ro gbogbo ìgbà That spirit will bring it to your heart èrò all the time. búburú Evil thought ó ní ojú kòkòrò jẹ́ is what greed á jẹ́ kó o bá mọ̀ pé o ní láti ní nǹkan tí ẹgbẹ́ ẹ ní It will make you to think that you ought to have something á that jẹ́ kó o máa rò pé o ní láti kọ́ ilé mẹ́wàá mẹ́jọ mẹ́sàn-án mẹ́rìnlá it will make you to feel like you have to build many houses. èrò búburú ní ojú kòkòrò Evil thoughts are greediness. ẹ wo nǹkan tó wà nínú Mark 7 yẹn Let us look at the book of Mark 7, chapter 7 verse 21 chapter 7, verse èrò 21. búburú ní ojú kòkòrò jẹ́ fún onígbàgbọ́ Evil thought is what covetous means. hallelujah Hallelujah. hallelujah Hallelujah. hallelujah Hallelujah. má jẹ́ kí n parọ́ fún ọmọ Ọlọ́run I will not deceive you, children of God. ohun tó o nílò ní àkókò yìí What you need at this time kó o lè bá a ní ìtẹ́lọ́rùn for you to be máa satisfied bá ẹ̀mí ojú kòkòrò jà is for you to be rebuking every spirit Mark of chapter greediness. 7 verse 21 The book of Mark For chapter from 7. within, out of a person's heart, ẹ gbọ́dọ̀ dáadáa inú rẹ ni èrò búburú àtọkàn rẹ wá ní come evil thoughts, èrò búburú ní sexual immorality, hallelujah theft, Hallelujah. murder. hallelujah ṣe rò pé àti inú ẹni wàá ti máa rò pé ọ̀gbẹ́ni jẹ́ ń jára mi jàre It is from your heart that you'll be thinking in your àti inú heart ẹni wàá ti máa rò pé that you want to do a certain thing. kíní yóò tẹ́ mi lọ́rùn It's from your heart that will come that, oh, I'm not enough. with inú this. ẹni wàá ti within you ni wàá ti máa rèrò kérò It is within you that that evil thought will start. tó o bá ti lè bá inú ẹ sọ̀rọ̀ If you cannot talk to your heart, tó o ti lè jà if you cannot fight tó o lè sọ pé and say, ẹ̀mí ojú kòkòrò tó ń bẹ nínú mi every spirit of Ó yá jáde. trust in me, get àmì ni out. kò ṣe I want you to say, mo amen. fẹ́ declare I want to declare àṣẹ iná jáde the spirit of gbogbo fire, ẹ̀mí ojú kòkòrò every spirit tí ò of jó ní greediness ìtẹ́lọ́rùn that did not allow tó me bá to ayé rẹ̀ fight, jago that is fighting iná for tí life. jáde iná tí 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 jáde Jesus' name. èrò búburú ni sà
Those are evil thoughts. èrò apanirun ni. It's a deadly thinking. Tó o bá ti ní ìtẹ́lọ́rùn, If you are not satisfied, lọ yẹ ayé ara ẹ wò. go and check Ojú kòkòrò ń yourself. dọ̀ ọ́ láàmú. You are fighting with greediness. Ẹ̀mí ojú kòkòrò, That spirit òun ló máa jẹ́ kó o ṣàgbèrè. will make you to Ló máa jẹ́ kó o contact. lóbìnrin tó bá ní lágbájá ẹ̀dẹ̀ wù mí. That is the reason why you see another Ló máa jẹ́ kó o woman jalè. and be attracted to Òun ló máa jẹ́ kó o her. pààyàn. It's what will make you to steal or Òun ló máa kill. jẹ́ kó o ṣògùn owó. It's what will make you to. Òun ló máa jẹ́ kó o ṣe nǹkan tí ò yẹ kó o ṣe. That spirit will make you to. Ẹ̀mí ojú kòkòrò nìyẹn. That is the spirit of Ni ò greediness. jẹ́ kó o ní ìtẹ́lọ́rùn. That is the reason why you Ẹ are. kàwé yẹn síwájú. What you are. Nítorí láti inú láti inú ọkàn ènìyàn láti inú ọkàn ènìyàn ní èrò búburú ti jáde wá. ní èrò búburú ti jáde wá. Panṣágà, Panṣágà, àgbèrè, àgbèrè, ìpànìyàn, ìpànìyàn, olè, olè, ojú kòkòrò, ojú kòkòrò, ìwà búburú. màsádàlíkùbáhà. O lè ní ìtẹ́lọ́rùn You cannot be confused. tó o bá ti lè bá èrò ọkàn rẹ jà. If you cannot fight your thinking. Ẹni tí o bá ti ní ìtẹ́lọ́rùn, Someone that are greedy. ẹ̀mí yẹn fẹ́ kó o ṣubú ni. That spirit wants you to fall. Ẹ̀mí inú rẹ dẹ̀ ló máa bá wí. And you have to talk to the spirit. Àìní ìtẹ́lọ́rùn, You not being satisfied. ó máa jẹ́ kó o bá ro èrò búburú. will make you to think evil. O ní mọ̀gbà tó o máa pààyàn. You will not know when you will kill O someone. ní mọ̀gbà tó o máa ṣàgbèrè. You will not know when you will commit O ní adultery. mọ̀gbà tó o máa parọ́ mọ́ èèyàn. You will not know when you will lie against Ẹnìkan gbọ́ mi ní ìṣẹ̀dá yìí. someone is under my Ojú kòkòrò fẹ́ kó o padà tọrọ jẹ láyé rẹ. Greediness wants you to beg Mo for sọ money jáde against lórúkọ Jésù. I said it out today. Ẹ̀mí ojú kòkòrò Every spirit of greediness tó fẹ́ sọ ọ́ di apààyàn. that wants you to commit. Màlíkù sábàá. Ẹ̀mí ojú kòkòrò Every spirit of tó fẹ́ sọ ọ́ di olè. that wants you to steal. Ẹ̀mí ojú kòkòrò That spirit of tó greediness fẹ́ sọ ọ́ di alágbèrè. that wants you to Iná Ọlọ́run tì í jáde. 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 Lọ ní ìtẹ́lọ́rùn sà. Lọ ní ìtẹ́lọ́rùn sà. go and be satisfied. Lọ ní ìtẹ́lọ́rùn sà. Receive the spirit. Àṣẹ ọ̀rọ̀ ni mo sọ jáde. I said it out. Májẹ̀mú ni mo sọ jáde. I said the covenant today. Lórúkọ Jésù. In the name of Jesus. Ẹ lọ ní ìtẹ́lọ́rùn. Go and Etí tó gbọ́ mi lọ ní ìtẹ́lọ́rùn. go and be Ó tí òjò ní ìtẹ́lọ́rùn. The reason why you are not Ojú kòkòrò ni o. is because you are so greedy Inú ẹ̀dẹ̀ ló wà. and it's behind you. Inú ẹ̀dẹ̀ ni ó wà. It's in you. Ẹ kàwé yẹn lẹ́ẹ̀kan sí. Let us read that one more time. Inú ẹ̀ ló ti rò ó wípé nítorí Láti inú, láti inú láti ọkàn ènìyàn Lá- ní èrò búburú ti jáde wá. láti ọkàn ènìyàn ní èrò búburú ti jáde wá. Panṣágà, Panṣágà, àgbèrè, àgbèrè, ìpànìyàn, ìpànìyàn, olè, olè, ojú kòkòrò, ojú kòkòrò, ìwà búburú, ìwà búburú, ìtànjẹ, ìtànjẹ, wọ̀bìà, wọ̀bìà, ojú búburú, ojú búburú, ìsọ̀rọ̀ òdì, ìsọ̀rọ̀ òdì, ìgbéraga, ìgbéraga, ìwéré. ìrẹ́ra. Láti inú wa ni gbogbo nǹkan búburú wọ̀nyí ti jáde. Hallelujah. Hallelujah. Láti ibo ló ti wá? Láti- Láti inú Where ẹ wá does ni. it come? It's from your heart. It's within you. Ó bọ́ ọ gbé ni. It is living with you. O ò lè ní ìtẹ́lọ́rùn You cannot be content tó o bá ti bá ojú kòkòrò inú ẹ̀ jà. if you do not forsake the Ṣé o mọ̀ pé ojú kòkòrò kìí ṣe pé mo fẹ́ lówó nìkan? You know that being greedy is not Ojú just kòkòrò about- lè sọ di apààyàn. Greediness can make you to kill someone. Ojú kòkòrò lè sọ di aṣẹ́wó. That spirit can make you to fornicate. Gbogbo àwọn tó ń ṣe yahoo sí All those that are doing Yahoo wàláhì ojú kòkòrò ni. is because of greediness. Súnmọ́ mi láì ojú kòkòrò ni sà. It's because of greediness. Èmi náà fẹ́ wọ àwọn designer. They will say to themselves they want Èmi náà to fẹ́ drive gbé a Rolls certain Royce jáde wà àdúgbò wa kán lè mọ̀. They will say they want to drive a certain Ojú car. kòkòrò ni ó jẹ́ lọ bá wí. You better Ẹ gbọ́ rebuke nǹkan every tí spirit of ẹ gbọ́ nǹkan tó wà nínú Éfésù yẹn mẹ́pàá àwọn yẹn dé ti yẹ ẹ ṣíwé yẹn lẹ̀. Ephesians. Ó la bàbá filẹ̀ ẹ má gbàgbé nǹkan tí Ọlọ́run sọ fún wa. Don't forget what the Lord has said in Chapter 5 verse 20. chapter 5 verse Ó ní nínú ohun gbogbo that in everything kó o máa dúpẹ́. be given down. Jọ̀ọ́ mi share ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Share this one more time. Bó o ṣe gbọ́ yẹn kàn share ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. As you had it, Má share, jẹ́ ó ní ẹ lára kàn share ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan ṣoṣo. share the word. Lórúkọ Jésù ti Násárẹ́tì. In the name of Jesus Christ, Ẹ̀mí ẹ̀ ní ìtẹ́lọ́rùn every spirit of tó fẹ́ fa yí ẹ sẹ́yìn. greediness that want to draw your back. Lórúkọ Jésù. In the name of Jesus. Lórúkọ Jésù. In the name of Ẹ̀mí yẹn fi ayé ẹ sílẹ̀. Ẹ̀mí inú ni. That is the spirit within. Ẹlòmíín divine ayé ẹ̀ Some people define their life pẹ̀lú nǹkan tí wọ́n ní. with
with what they have. Hallelujah. Hallelujah. When you keep dividing yourself with what you have, you are nothing. Nígbà tí o bá pe ohun tí tó sọ̀rọ̀ ẹni ohun tó ní. Tó ń divide ayé ara rẹ pé èmi tí mo nílé tí mo ṣe kinní kan tí mo ṣe gbá tí mo ṣàwo. Based on what you have. Ó ṣe ara rẹ ni. You are just hurting yourself. Tó bá ti ń divide ayé ara rẹ When you start to divide yourself. pẹ̀lú nǹkan tó ní, with what you have. o lè ní tẹ́lọ́rùn. You cannot be satisfied. Torí wàá fẹ́ máa ní sí i. Because you want more. Kó o lè máa gapá sí i. Just so you can Hallelujah. be proud more. Tó bá ti ń divide ayé ara rẹ. You start to divide your life. Ilé mi ò sí level lágbájá, ṣé ilé mi rent ló ṣì ń gbé, apartment ló ṣì ń gbé. That I'm not in O somebody's mọ iye level. ilé tí mo ti ní sílùú yìí ni. If you start to say to yourself, Then you are "This is how dividing many yourself I with what you have. ìyẹn túmọ̀ sí wípé o fi ohun ayé Tó rẹ. bá dẹ̀ tí ń ṣe òṣùwọ̀n ayé ara rẹ pẹ̀lú nǹkan tó ní, And when you start to gauge your life with what you have, o ò lè ní ìtẹ́lọ́rùn. you can never be satisfied. O ò lè ní ìtẹ́lọ́rùn. You can never be satisfied. Kó o dẹ̀ ní ìtẹ́lọ́rùn ló máa pín ọ. And it is better if you are satisfied. Ogun ní àìní ìtẹ́lọ́rùn. It's a war if you are not satisfied. Ogun ní àìní ìtẹ́lọ́rùn. It's a type of war if you are not Hallelujah. satisfied. Ogun tó burú jù ní ojú kòkòrò. That's the most terrible spirit. O in mo war. fi sọ pé ó ju ogun ìdílé lọ. Ojú kòkòrò ó ju ogun ìdílé lọ. It is more than any generation of family problem. Hallelujah. Hallelujah. Kí ni mo sọ sà? Ojú kòkòrò ṣe kí ni? Ó ju ogun ìdílé lọ. Greediness is more. O lè than bọ́ lọ́wọ́ ogun family ìdílé ṣùgbọ́n problem. o lè bọ́ lọ́wọ́ ogun ojú kòkòrò tó o bá ti bá ìrònú ẹ̀ sọ̀rọ̀. You can be set free from every family war, but not from. O lè bọ́ nínú èpè ìdílé ṣùgbọ́n o lè bọ́ lọ́wọ́ ojú kòkòrò torí ara rẹ ni, ìjà ara rẹ ni. You can be set free from any other battle, but not of greediness. because Ogun it is ńlá ni sà. It is a very big war. Ogun ńlá ni sà. It is a very big problem. 1 Timothy chapter 6 verse 6 náà sọ̀rọ̀ ńbẹ̀. That scripture also says something. O about ní láti that. ní ìtẹ́lọ́rùn dádì. You have to be sanctified in O life. gbogbo tó o bá ní láyé. Whatever you have in life, Ẹ gbọ́rọ̀ yìí dáadáa o. listen carefully today. Ẹsẹ̀ bíbélì tó fẹ́ kà yìí. This Bible that you are about to read, 1 Timothy chapter 6 yìí. book of 1 Timothy, Kò chapter condemn ẹ láti di ọlọ́rọ̀ o. 6, it doesn't condemn you to be rich in life, Bọ̀ ó condemn ẹ láti máa ṣàṣàrò, máa ṣe ìṣirò lórí ohun tó o ní fún alára rẹ pé bí mo ṣe máa lówó mi lélẹ̀, bí mo ṣe máa ṣe nǹkan mi lélẹ̀. but it condemns the fact that you are meditating on how your life will be O directed. plan góòlù ẹ lórí owó. It condemns the fact that you are planning over money. Ẹlòmíì owó sani. Many people o it's all ní about ìtẹ́lọ́rùn. money. You are not content with Hallelujah. what you have. O ní ìtẹ́lọ́rùn. You are not content with what you have. Má jẹ́ kí n tẹ̀ ẹ́ sà. I will not deceive the children of God. O ti ń lo èrò ara rẹ You are nìyẹn. using your own thoughts. Ẹnikẹ́ni tó bá ti ń ro èrò ara rẹ̀. Everyone that are thinking of their own way. Ẹnikẹ́ni tó bá ti ń ro èrò ara rẹ̀. Everyone that are meditating Tí ò on ro their ti own way, Ọlọ́run. that are not thinking of God. Má jẹ́ kí n tẹ̀, o ò lè ní ìtẹ́lọ́rùn. It is not, you can never be Torí satisfied. inú rẹ̀ ń bá ọjà. Because your heart is fighting. 1 Timothy chapter 6 verse 6. The book of 1 Timothy Ṣùgbọ́n- chapter 6, Ṣùgbọ́n- verse 6. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn kí ló pé o? Èrè ńlá. Èrè ńlá ni Màdáàlì Kùsàbáhà. Ẹni tí ò bá ti ní ìtẹ́lọ́rùn sà, Someone that are not content with what they have. ó in máa life, padà para ẹ̀ ni. They will kill their life. Bó ò bá para ẹ̀ wàá di aláìní ìtẹ́lọ́rùn. If you do not kill yourself, you will Bó ò bá para ẹ̀ wàá di alágbèrè. If you do not kill yourself, you will become a fornicator. Bó ò bá di alágbèrè wàá di olè. If you do not kill, if you do not turn to Wàá di fornicator, aṣẹ́wó. you will turn to a robbery. Wàá di olè, wàá di elérò búburú. You start to steal, you become a evil minded. Gbogbo ìgbà tó bá dẹ̀ ti ru èrò búburú, And every time you think evil, o ò lè ru èrò rere. you cannot think good. Ẹni tí ò bá dẹ̀ ti ru èrò rere Someone that did not think good, kò lè hùwà bí Ọlọ́run. they cannot behave like Ẹni tí ò bá dẹ̀ ti hùwà bí Ọlọ́run And someone that did not behave like kò lè ní God, ìtẹ́lọ́rùn. they can never be content. Ìtẹ́lọ́rùn ló nílò láti borí ogun ìdílé rẹ. You need contentment to overcome every Ìtẹ́lọ́rùn ló nílò láti jẹ́ èèyàn láyé rẹ. family problem. Àṣẹ ìtẹ́lọ́rùn o. The spirit of Ọ̀run contentment. kó yọ̀ǹda ẹ̀ fún ẹ. May God grant you Àmì ńlá ni kò ṣe àṣẹ ìtẹ́lọ́rùn o. the spirit of contentment. Ó yá gbà á. Ẹ̀mí ìtẹ́lọ́rùn o. The spirit of contentment. Kó wọnú ayé rẹ lọ. Ẹ̀mí ìtẹ́lọ́rùn o. Spirit of contentment. Kó wọnú ayé rẹ lọ. Ẹ̀mí ìtẹ́lọ́rùn o. Spirit of contentment. Kó wọnú ayé rẹ lọ. Matthew chapter 6 verse 33.
Book of Matthew chapter 2. O nílò ìtẹ́lọ́rùn láyé rẹ You need to have contentment in your life. kó o lè bá tẹ̀síwájú. Just so you can proceed forward. O nílò ìtẹ́lọ́rùn láyé rẹ. You need contentment in your life. Ìtẹ́lọ́rùn láyé rẹ. Contentment Satisfy. in your life. O ní láti ní ìtẹ́lọ́rùn láyé rẹ. Be satisfied in your life. Ojú kòkòrò Selfishness. o ní òjò onítẹ́lọ́rùn. That is the reason why you are Ojú not kòkòrò ní òjẹ́ satisfied. kó o ní ìtẹ́lọ́rùn. That is the reason why you are not satisfied. Olúwa o, God. Olúwa o, God. mo pray fún àwọn ènìyàn yìí. I pray for Ẹ̀mí ojú kòkòrò tí òjò ní ìtẹ́lọ́rùn. every spirit of greediness that Tó is fẹ́ not kó o allowing fi ọwọ́ you ara rẹ fa iná léra rẹ lórí pí ogun léra rẹ lórí. to bring words over your life. Ẹ̀mí yẹn jáde lára rẹ. Ẹ gbọ́ mi dáadáa ọmọ Ọlọ́run. Listen carefully to me. Ṣé ẹ̀mọ̀ pé àìlójú òkò àìní ìtẹ́lọ́rùn gbogbo òjíṣẹ́ Ọlọ́run Do you know that some man of God because ló mọ́ mú wọn ṣoògùn. Yes, sir. they went to the ritual and take Wọ́n wá padà parí ẹ̀ sí zero. and they will end their life in nothing, Àìní ìtẹ́lọ́rùn. not being satisfied. Ọmọṣẹ́ tó fẹ́ di ọ̀gá. Someone that want to become a boss. Ó wá máa wá ìṣubú ọ̀gá ẹ̀ lẹ́nu iṣẹ́. And they will start to look for evil against their boss. Wọ́n á kàn pa ẹ́ lójijì ní tó bá dépò yẹn tó ní kò tọ́ sí ẹ. They will kill you suddenly because that position. Mo sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. I said it out today in the mighty name. Ẹnikẹ́ni tí àìní ìtẹ́lọ́rùn bá jà For everyone that greediness is fighting, tó wà nínú ayé rẹ, that is in your life, ẹ̀mí àìní ìtẹ́lọ́rùn tó ń bá jà tó wà nínú ayé rẹ that spirit of greediness tó in lè your life, bí ọ ṣubú. that may fall, that may allow you to fall. Ẹ̀mí máa pín in níyà lónìí. May God separate you today. Amen. Tí ọmọ bá wà nínú ẹbí kan, If a child is in one family, tí kan bá ti wà nínú àwọn ọmọ ìyá, if there's someone in a tí ò bá family ti ní ìtẹ́lọ́rùn, that are not satisfied, irú wọn ló bá ń bẹ bí jẹ́. those are the type of children. Lọ yẹ that fámílì ẹ̀ wò dáadáa. go and check your family. Tẹ́ bá yanjú ìjà gbogbo àtẹ́ ìjà tí ìyá yín bàbá yín bá yín parí ìjà, ẹ tí ò ní ìtẹ́lọ́rùn. If you fighting all the time and your parents Òun ló ń trying dájà yẹn lẹ̀. are trying to make peace with you. Tẹ́ it's bá ń just jà that níbi iṣẹ́ yín gbogbo ìgbà, you are fighting your job all the time. ẹni tí ò ní ìtẹ́lọ́rùn, Someone that are not tí ẹ̀mí satisfied. ojú kòkòrò ń dà láàmú, That the spirit of greediness. òun ló máa dá ìjà yẹn sílẹ̀. They will be the one to start the fight. Lórúkọ Jésù ti Násárẹ́tì, In the name of Jesus Christ of ẹ̀mí Nazareth, ojú kòkòrò láyé rẹ, that spirit of greediness. iná will tì í die. jáde, iná tì í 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 jáde. Ẹ ní ìtẹ́lọ́rùn. Be satisfied. Ẹ gbọ́rọ̀ ẹ dáadáa o. Listen carefully to the word. Matthew chapter 6, The book of Matthew chapter 6, verse 6, verse 6, verse 33 rather. verse 33. Matthew chapter 6, verse 33. Kò go against kó lówó. It doesn't go against for you to be rich. Mo dẹ̀ sọ fún ọ. And I'm telling you, It's a proper perspective. Hallelujah. hallelujah, Láti lè ní ìtẹ́lọ́rùn ni. for you to be satisfied with what you are. Matthew chapter 6, verse 33. The book of Matthew. Ẹ kàwé bàbá yìí. Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba ọ̀run náà ẹ tètè máa wá ìjọba ọ̀run náà àti òdodo rẹ̀. àti òdodo rẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí ni ẹ ó sì fi fún. Gbogbo nǹkan wọ̀nyí láṣẹ fi fún yín. Hallelujah. Hallelujah. Ẹni tó wá ìjọba ọ̀run Someone that is searching for the kingdom. kò ní lójú kòkòrò. They will not be greedy. O ò ní pa ọmọnìkejì ẹlẹ́kúnjayé. You will not kill. Ò other ń wá people. ìjọba ọ̀run nìyẹn. That means you are searching for the Tó bá fi kingdom. gbogbo ayé ẹ wá ìjọba ọ̀run, You are using all your life to search. wàá ní ìtẹ́lọ́rùn. You will be satisfied. Ohun tí wàá mọ̀ lọ́kàn rẹ ni wípé All that you will know in your heart. gbogbo nǹkan tí mo ní yìí All that I have, asán ni. it is vanity. Ìjọba ọ̀run ni mo gbọ́dọ̀ fi ṣèrè jẹ. I have to make Ìwọ tó ń gbọ́ mi ní àárọ̀ yìí, for everyone under my voice. gbogbo ẹ̀yin tẹ́ wà lórí prayer line yẹn, For everyone under my voice. tẹ́ wà lórí Facebook yẹn, For everyone. àmì ńlá ni kẹ́ ẹ ṣe. I want you to say a very Gbogbo big ẹ̀yin tẹ́ wà nínú yàrá yìí, for everyone in this room. ẹ̀mí kẹ́mí Every type of tí ò jẹ́ kó o ní ìtẹ́lọ́rùn láyé rẹ, allow you to be satisfied. tó fẹ́ kó o sọ ìjọba ọ̀run nù. I want you to Ẹ̀mí yẹn jáde lónìí. Ẹ̀mí yẹn jáde lónìí. Ẹ gbọ́dọ̀ yìí dáadáa. Listen to that word. This is a prosper perspective for you láti know pé o wà okay. This is a prosper way for you to check whether you are okay. Nǹkan tó gbọ́dọ̀ fi mọ̀ pé o wà okay ni. This is what you can examine yourself with. Tó o bá ti ní Jésù, If you have Jesus, o wà okay. that means you are okay. Hallelujah. Hallelujah. Tó o bá ti ní Jésù, If you have Jesus, o ti ní ohun gbogbo. you've
have everything. Hebrew chapter 13 verse 5. Tó o bá ti ní Jésù, When you have Jesus, má fojú ara wò mọ́. don't look at it Pé with lágbájá flesh. lówó jù mí lọ. That this person have money more than Lágbájá me. kọ́lé jù mí lọ. This person have car more Lágbájá than ti me. ra mọ́tò jù mí lọ. This person Mo have ṣáájú car. lágbájá dé Dublin. I entered this nation Ó because ti of- cross lọ sí Amẹ́ríkà. and he has go to Táńgẹ́lì tí ò bá sí l'Amẹ́ríkà ńkọ́. What if your angel is not in America? Ẹ gbọ́ mi dáadáa ọmọ Ọlọ́run. Listen carefully to me, children. of Perspective tí mo fẹ́ kó o fi wò rèé. God. The eyes that I want you to look Ó from ní pé tó o bá ti ní Ọlọ́run, is that if you have God, o ti ní ohun gbogbo. you have everything. Hebrew chapter 13 verse 5. Book of Hebrews chapter 13 Don't verse love 5. money. Don't love money. Be satisfied with what you have. Be satisfied with whatever you have. For God has said, Hallelujah. hallelujah, Hallelujah. Hallelujah. hallelujah, I will never fail you. I will never fail I you. will never abandon you. I will never abandon you. Us. Ẹ gbọ́rọ̀ yìí dáadáa. Listen carefully to Mi ní this word. sáádá lẹ́kùnbáhádà. Mo sọ̀rọ̀ jáde. I said it out today. Ọlọ́run tí òkè ń bá ní mulẹ̀ kó dání. Our God that never fails. Gbogbo ìwọ tó gbàgbọ́ nínú ọ̀rọ̀ yìí. For everyone that believe in this word, Tó o lè ti àmì ńlá méje. and you can type 7 amen. Tó o lè jọ ìwọ tó o lè kọ̀nẹ́ẹ̀tì pariwo àmì ńlá méje bí tó wà yẹn. You can join us and shout 7 amen. Mo sọ jáde. I said it out Ọba today. dánimulẹ̀ má dání o. Our God that never fails. Ohun tí Olúwa máa ṣe fún ẹ tó fi ní yọ lẹ́gbẹ́. What God will do for you. Ṣé bí eré tó ń sá kó má bàa yọ lẹ́gbẹ́ ni? Remain unsaid. Ó dẹ̀ tí lówó òní jẹ́ kójú ó tì ọ́. And he has said it will never Mo sọ̀rọ̀ jáde bí ọmọ májẹ̀mú. I said it out today. Mo lo ìpè bàbá mi mo fi súre. Our pastor used Mo lo ìpè bí mo fi súre fún ọ. He used the calling here. Ọlọ́run mo ṣe orí Bọ́ládé o. Our God of Gbogbo ìgbìmọ̀ tó ń fẹ́ kó ojú ó tì ọ́. Every congregation that want to put you in Àwọn ni ojú ó tì. Amen. Ibi tó ti máa ṣàmìlà méje pẹ̀lú ìtara rẹ̀. This is where you will shout 7 amen. Lórúkọ Jésù. In the name of Jesus. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Lórúkọ Jésù Násárẹ́tì ojú ò ní tì ọ́. In the name of Jesus, you shall not be put to shame. Ojú tí mo fẹ́ kó o fi wò ó nìyẹn. That is the perspective I want you Wípé to look ó at. ní ohun gbogbo. That you have all things, Ó ní ohun gbogbo. you have everything. Nígbà tó o bá ti ní Jésù, As long as you have Jesus, ó ní ohun gbogbo. you have everything. Ó ní kí ni mo pè o? Ó You ní ohun have gbogbo. everything. Ẹ tó bá ti ní Jésù sà, Someone that have ó Jesus, ti ní ohun gbogbo. they have everything. Lórúkọ Jésù ojú òde tì wá. Jesus' name we shall not be put to shame. Lórúkọ Jésù ojú òde tì wá. Jesus' name they shall not be Ó put ti to ní ohun shame. gbogbo tó bá ti ní You Jésù. have everything as long as you have Jesus. Ó ti rich, ó ti wà blessed tó bá ti ní Jésù. You are rich and you are blessed if you have Jesus. Tó o bá ti ní Jésù, If you did not have Jesus, nìkan ló lóhun gbogbo. that means you did not have everything. Tó o bá ti gba Jésù lólúwa tó lùgbàlà You rẹ, haven't yet received Jesus Christ as ìgbà your yẹn Lord ló and ní Savior. ohun gbogbo. That's when you did not have Ìgbà yẹn ló lẹ̀mí àìnítẹ́lọ́rùn máa máa bá ẹ jà. That's when the spirit of confession. Ṣùgbọ́n tó o bá ti ní Jésù, But when you have Jesus, ó ti lóhun gbogbo. you have everything. Ṣé ọ̀rẹ́ ló ní tó ń dán ọ́ láàmú? Maybe you do not have friends and that is worrying Ó you. ní ọ̀rẹ́ nínú Jésù. You have friends in Jesus. Ẹni tó bá ní ẹbí tó dára, Someone that have a great family. ó ti lóhun gbogbo. You have everything. Ẹbí ẹni kó o tún ṣe. You just have to Má reduce jẹ́ your kí àìní ìtẹ́lọ́rùn Do not allow for your own greediness kó sọ ọ́ di aláìní ẹbí. to turn you to friendless. Àìní ìtẹ́lọ́rùn If you are not ó satisfied, máa ń sọ ni di aláìlẹ́bí. it will make you lonely Torí pé ìwọ ni àkọ́bí, because you are the first. ìwọ ni ìṣáájú, You are the first. ìwọ ni ọkùnrin ilé. You are the man of O ò the fẹ́ kẹ́ house. tó wà lẹ́yìn ẹ ga jù ẹ lọ. You don't want anybody behind you to get bigger Ẹ sà, than ó you. máa padà sọ ẹbí yẹn nù ni. That means you're going to lose. Ẹ tó bá dẹ̀ ti ní ẹbí, And for those that have family, Olúwa náà sọ pé ó lóhun gbogbo. God said they have everything. Proverbs 18 verse 22. The book of Proverbs 8 verse. Kí ni mò ń sọ fún ọmọ Ọlọ́run? What am I saying to you, Ẹ children gbọ́ mi of dáadáa God? ọmọ Ọlọ́run o. Listen to me, children of God. Àṣírí ìtẹ́lọ́rùn. The secret of satisfaction. Kó o lè ní ìtẹ́lọ́rùn For sà. you to be satisfied, Ohun tó o ní láti ṣe, all that you have to do ó ní wípé is that lọ bá ẹ̀mí ojúkòkòrò inú rẹ jà. go and fight the spirit of confession. Ta ló lè ṣe ta ló ṣe tó láti bá ẹ̀mí ojúkòkòrò inú ẹ̀ jà? Who
who among us are ready to fight such? Sọ pé mo ti ṣetán láti bá ẹ̀mí ojú kòkòrò mi jà. Say to yourself, I am ready to fight that spirit. Kọ síbẹ̀ pé mo ti ṣetán láti bá ẹ̀mí ojú kòkòrò mi jà. I want you to type it. I want to fight Ìwọ that tó ń wò mí yẹn, kọ síbẹ̀ pé mo ti ṣetán láti bá ẹ̀mí ojú kòkòrò mi jà. Type it. I am ready to fight that Tó o spirit. bá ti bá ẹ̀mí ojú kòkòrò jà, If you do not fight that spirit, o ò lè ní ìtẹ́lọ́rùn. you can never be satisfied. Ẹni tí ò bá dẹ̀ ti ní ìtẹ́lọ́rùn And someone that are not satisfied, kò lè mọpẹ́ dá. they will never know. Éfésù chapter 5 verse 20, ìyá yẹn kí ló wí? Book of Ephesians. Proverbs Éfésù yẹn mo ní kẹ́ ṣí sílẹ̀ ti yín lórúkọ Jésù ojú òní tì wá. Jesus said we shall not be put to Lórúkọ Jésù ojú òní sì wá. Jesus said Proverbs 18 verse 22 kásáré kà. ẹnikẹ́ni tí ó rí àyàfẹ́ ẹnikẹ́ni tí ó rí àyàfẹ́ Ẹnikẹ́ni tó rí aya fẹ́, ó rí ohun rere ó rí ohun rere, ó sì rí ojú rere lọ́dọ̀ Olúwa. ó sì rí ojú rere ní ọ̀dọ̀ Olúwa. Hallelujah. Hallelujah. Tó o bá ti ní ìtẹ́lọ́rùn, you are not satisfied. o ò lè rí fámìlì tó kójọ. You cannot be able to join your family together. O ò lè múnú fámìlì ẹ dùn. You cannot give your family happiness. Ẹni tí ò bá ti kó fámìlì jọ, Someone that are not building families wàhálà ní sà. is a very big problem. Àìnítẹ́lọ́rùn nìyẹn. That is greediness. O ní ọ̀rẹ́ nínú Jésù. You have Jesus, you have friend in Jesus. Proverbs 17:17. The book of Proverbs. O ní ọ̀rẹ́ nínú Jésù. You have friend in Ẹ Jesus. gbọ́ mi dáadáa. Listen to me, children of Lórúkọ Jésù ti Násárẹ́tì, In the name of Jesus Christ. ojú òní tì wá. Shall not be put. Kẹ́ni kó ṣí fílíìmù sílẹ̀ fún mi. Let someone. Gbogbo tí mò ń sọ fún ọ látijọ́ Friday, What I'm telling you since Friday. mo fẹ́ kó o ní ìfọ̀kànbalẹ̀ ni. I want you to have peace. Ẹni of tí mind. ò bá ti ní ìtẹ́lọ́rùn, Someone that are not satisfied. sọ̀rọ̀ sókè mà kò lè ní ìfọ̀kànbalẹ̀ láyé ẹ̀. They cannot have peace of mind in their life. Ẹni tí ò bá ti ní ìtẹ́lọ́rùn Someone that are not satisfied. kò lè ní ìfọ̀kànbalẹ̀ láyé ẹ̀. They cannot have peace of mind. Ìtẹ́lọ́rùn ló máa ń ṣílẹ̀kùn ìfọ̀kànbalẹ̀. It's only satisfied God that can Ìtẹ́lọ́rùn ló máa ń ṣílẹ̀kùn ìfọ̀kànbalẹ̀. that door of peace. Lórúkọ Jésù ti Násárẹ́tì, In the name of Jesus mo Christ, sọ̀rọ̀ jáde lónìí. I said it out today. Ẹ̀mí ìtẹ́lọ́rùn, The spirit of satisfaction. Ọlọ́run máa yọ̀ǹda ẹ̀ fún ẹ lónìí. God shall grant it upon you. Philippians chapter 17, Philip chapter 4 verse 11. Proverbs 17:17. 17. Proverbs 17:17. Kíákíá. Oore a máa fẹ́ ni ní ìgbà gbogbo. Kí lẹ̀ pé yìí? Oore a máa ọ̀rẹ́ a máa fẹ́ ni. Yes, ẹ kàwé English. Ṣùgbọ́n Yeah. arákùnrin ni a bí fún. Hallelujah. Hallelujah. Ẹ má jẹ́ kí n gbà á lákòókò, ẹ jẹ́ ká bá lọ sílé. I don't want to take our pastor. Not don't want that to take I the was time. ever in need. Amen. Hallelujah. Kí lo nílò láti ṣàwárí What do you need to locate kó o lè bá a ní ìtẹ́lọ́rùn? just so you can be satisfied? Kí lo nílò láti kọ́ ọmọ rẹ What do you need to teach your kí ọmọ yẹn náà lè bá a ní ìtẹ́lọ́rùn? just so your children can be satisfied? Kí lo nílò láti ṣe? What do you have to do? Kí ni ayé rẹ nílò láti ṣe What do your life need kó o lè bá a ní ìtẹ́lọ́rùn? just so you can be peaceful? Ohun àkọ́kọ́ ni wípé The first thing trust God. is for you to trust God. Gbẹ́kẹ̀lé Olúwa. Trust God. Tó bá ti gbẹ́kẹ̀lé Olúwa, As long as you trust God, wàá ní ìtẹ́lọ́rùn. you will be satisfied. Trust God. Trust God. Tó bá ti gbẹ́kẹ̀lé Olúwa, When you trust God, ohun gbogbo everything ló máa fún ẹ. He will give to you. Ẹ wo nǹkan tó wà nínú Matthew yẹn, Book of Matthew, chapter 6 chapter 6, verse 33. verse 33. Kẹ́nìkan Hebrew ẹ lọ sí Hebrew yẹn, Let somebody open the book of chapter 13. Hebrew ní kẹ́ ṣí. Tó bá ti gbẹ́kẹ̀lé Olúwa, When you lay your face on God, Hebrew chapter 13 verse 5. Tó bá ti gbẹ́kẹ̀lé Olúwa, when you lay your faith on God, wàá ní lọ́kàn pé ohun gbogbo ló ti ní. you have it in mind that you have everything. Lórúkọ Jésù ojú òní tì wá. And in Jesus' name, Ohun àkọ́kọ́ tó o lè ṣe the first thing that tó o lè kọ́ ọmọ rẹ that you can teach kó lè bá a ní ìtẹ́lọ́rùn. to be Kọ́ satisfied. ọmọ rẹ bó ṣe lè gbẹ́kẹ̀lé Olúwa. Teach them how to trust in God. Kọ́ ọmọ rẹ bó ṣe lè gbẹ́kẹ̀lé Olúwa. Teach your children how to trust in God. Ṣé ẹ ti rú Hébérù yẹn? In the book of Hebrew, Ẹ kàwé yẹn 13 verse 5. Don't love money. Don't love money. Be satisfied with what you have. Be satisfied with what you have. For God has said, For God has said, I will never fail I will you. never fail you. I will never abandon you. I will never abandon you. Hallelujah. Hallelujah. Just say, my God will not abandon me. God will not abandon He will not fail me. you. He will never fail you. Hallelujah. hallelujah. Trust God.
Trust God. tó bá ti trust Ọlọ́run, As long as you trust God, tó bá ti ń kọ́ ọmọ rẹ bó ṣe lè gbẹ́kẹ̀lé when Ọlọ́run, you start to teach your children how to trust ọmọ rẹ tó bí, your children that you give birth to, ọkọ rẹ, aya rẹ, your wife and your wá husband, ní ìtẹ́lọ́rùn. they will be Ẹlẹ́ẹ̀kejì ẹ̀, The second point develop a spirit of thanksgiving. is for you to develop a spirit of thanksgiving. Ọkàn ìdúpẹ́, The spirit of thanksgiving. ọkàn ìmoore. That spirit of Ẹni thanksgiving. tí ò bá ti mọ pẹ́ dá Someone that do not know how to thank kò God lè ní ìtẹ́lọ́rùn sà. can never be satisfied. Ẹni tí ò bá ti mọ pẹ́ dá Someone that did not have kò lè ní ìtẹ́lọ́rùn sà. they can never be satisfied. Kọ́kọ́rọ́ kejì The second key tó o lè fi ní ìtẹ́lọ́rùn that you can use lọ develop ẹ̀ is for you to develop ọkàn ọpẹ́ a grateful bá a ṣe ń dúpẹ́ how we give thanks. lórúkọ Jésù ti Násárẹ́tì. Of Jesus Christ of Nazareth. Wàá mọ pẹ́ dá. Shall not give thanks. Ẹlẹ́ẹ̀kẹta, Second point learn how to love others. is for you to learn how to love others. Tó bá ti nífẹ̀ẹ́ aráalé rẹ As long as you love your neighbor bí aráalé bí ara rẹ, like yourself, o ò ní máa rò pé tó tọ́ sí yẹn kò tọ́ sí ìwọ ló tọ́ sí. do not be thinking that what that person is entitled Wàá máa rò to. pé kó ṣáà ti dáa fún un. You will be thinking as long as Tó bá that ti person dáa fún is ẹ̀gbọ́n mi ó blessed. ti dáa fún mi. When I'm blessed, Tó bá ti dáa fún àbúrò mi ó ti dáa fún mi. When he's Tó blessed, bá ti dáa fún ọ̀rẹ́ mi ó ti dáa fún mi. you'll be thinking that if they are blessed, you are also blessed. Learn to love others. Ẹ̀kọ́ bí a ti ń fẹ́ràn ara wa. Learn to love others. Ẹ jẹ́ ká kọ́ bá a ṣe lè fẹ́ràn ara wa. When you learn how to love others, Nígbà tí o bá kọ́ bó ṣe lè you will be fẹ́ràn, satisfied. wà á ní ìtẹ́lọ́rùn. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. That is the secret. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. That is the secret. Ó tó bu ẹlẹ́ẹ̀kẹta The third point, ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀. the fourth point Ó ní wípé is that bá ẹ̀mí ojú kòkòrò jà. fight the spirit of Ìyẹn ló lágbára jù. Those are very powerful. Bá ẹ̀mí kí ni mo pè ó? Fight with ẹ̀mí ojú kòkòrò. Fight that spirit. Hallelujah. Hallelujah. O ní láti bá a jà. You have to fight. Tó o bá ti bá ojú kòkòrò jà, When you don't fight that spirit, o ò lè ní ìtẹ́lọ́rùn. you can never be satisfied. Exodus 20 verse 17. The book of Exodus chapter 17 verse 20 verse 17. 20:17. Tó o bá ti bá ẹ̀mí ojú kòkòrò jà, You do not fight it, o ò lè ní ìtẹ́lọ́rùn. you cannot be satisfied. Kò dẹ̀ da kó o má ní ìtẹ́lọ́rùn. And it is not good when God you are bless you, not Mọ́mí Olúwabùkúnmi. Olúwabùkọ́lá, God bless you. I can see your hand on Seraph TV. God bless you, ma. Tó o bá ti bá ẹ̀mí ojú kòkòrò jà, If you do not fight that spirit, Ọlọ́run gbọ́ o ò lè ní ìtẹ́lọ́rùn. you cannot be satisfied. Ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn olóde strong jù ní That gbogbo is ẹ̀. the fourth one, and that is the Yes, most tó o powerful. bá ti bá jà, If you do not fight that spirit, o ò lè ní ìtẹ́lọ́rùn. you can never be satisfied. Ẹ kàwé yẹn, Exodus. Ìwọ kò gbọdọ̀ ṣojú kòkòrò sí ilé ẹnìkejì rẹ. Ìwọ kò gbọ́dọ̀ sí ojú kòkòrò sí ilé ẹnìkejì rẹ, Ìwọ kò gbọdọ̀ ṣojú kòkòrò sí aya ẹnìkejì sí rẹ. ayé ẹnìkejì rẹ, Tàbí sí ọmọ ọ̀dọ̀ rẹ. tàbí sí ọmọ ọ̀dọ̀ rẹ. Tàbí ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin. Ẹ kàwé yẹn síwájú kíákíá. Akọ màálù rẹ. Akọ màálù rẹ, Kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ. kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ, Tàbí ohun gbogbo tí ń ṣe ẹnìkejì rẹ. tàbí ohun gbogbo tó belong sí ọmọ ẹnìkejì rẹ. Hallelujah. Hallelujah. God bless you, Sir Pastor T. Michael. Lórúkọ Jésù Násárẹ́tì, In the name of Jesus Christ of Nazareth, ẹ̀mí ìtẹ́lọ́rùn. every the spirit Ọlọ́run yóò of yọ̀ǹda ẹ̀ fún wa. sanctification, those are Ẹlẹ́ẹ̀kẹrin tó lágbára jù bẹ́ẹ̀ mo sọ fún ẹ yẹn. the powerful one that I've told you Lọ bá ẹ̀mí ojú kòkòrò jà. is for you to fight that spirit. Tó o bá ti bá ẹ̀mí ojú kòkòrò jà láyé, If you do not fight that sà, spirit, mọ́mì ẹ ò lè ní ìtẹ́lọ́rùn. that means you can never be satisfied. Ẹnikẹ́ni tí ò bá dẹ̀ ti ní ìtẹ́lọ́rùn, And for anyone that are not ó satisfied, ń tako àṣẹ Ọlọ́run they are rebuking the tó wà commandment nínú of- Ephesians chapter 5 verse 20. in the book of Ephesians chapter Ọlọ́run 5, pa á láṣẹ fún wa ní. God has Pé commanded us nínú ohun gbogbo, in everything, nínú ohunkóhun tó o bá wà, whatever you are nínú doing, ohunkóhun tó o bá ní, know that you are máa dúpẹ́. be giving thanks. Tó o bá ti kọlu àṣẹ Ọlọ́run yẹn, When you rebuke the wàhálà ti dé nìyẹn lórúkọ Jésù, wàhálà ò ní dé bá wa. Jesus' problem will not be fall upon. Ẹlẹ́ẹ̀karùn-ún tó parí ẹ̀. The last one, Ẹlẹ́ẹ̀karùn-ún tó parí ẹ̀. the last point Learn to give. is for you to learn how to give. Hallelujah. Hallelujah. Táwọn ènìyàn bá ti gbọ́ give. If people hear about giving, Tó o bá ti ń preach lọ́wọ́, tó o bá ti lè dárúkọ preach, give. if you are preaching and you talk about Pastor T. Michael, wàhálà ti dé nìyẹn. giving, problem has come. Ṣé òjíṣẹ́ Ọlọ́run bá ti lè preach, ó ti lè ní learn how to give. If a
man of God started to preach. gbogbo èrò ọkàn àwọn ènìyàn ni wípé All they are thinking ó ní wípé is that wọ́n fẹ́ gbowó. they want to take money. ètò mi fẹ́ sọ fún ọ. What I want to tell you Learn how to give your heart to the Lord Almighty. is for you to learn how to give your heart to the Lord Almighty. Mo bó ṣe lè fi ọkàn rẹ fún Ọlọ́run. Know how to give your heart to God. Tó o bá mọ bó ṣe lè fi ọkàn rẹ fún Ọlọ́run. If you know how you can give your heart to God. Tó o bá mọ bó ṣe lè fi ọkàn rẹ fún Ọlọ́run. If you know how to give your heart to God. Èrò búburú tó wà nínú Mark 7 yẹn sáré ṣìwé yẹn. Evil thoughts in that book of Matthew. Tó Mark chapter 7 Mark chapter 7. verse 21. Verse 21. Tó o bá mọ bó ṣe lè fi ọkàn rẹ fún Ọlọ́run. You know how to give your heart to God. Learn how to give fún tèmi. I'm telling you to learn how to give. Learn how to give fún tèmi. I am telling you to learn how to give. Kìí ṣe láti fún ọ láti máa sọ pé mo fún ọ lówó fún ọ ní mọ́tò fún ọ ní nǹkan kan. It's not about giving money. Ó wà or lára ẹ̀ o. substance. It is part of it. Ṣùgbọ́n tí Olúwa ní kí n sọ fún ọ ni wípé What the Lord have asked me to tell learn you how to give tí mo sọ fún ẹ yìí. is that learn how to give. Bó o ṣe lè fi gbogbo ọkàn rẹ àti àyà rẹ fún Ọlọ́run. It's how to give all your Tó o heart. bá ti fi gbogbo ọkàn rẹ àti àyà rẹ fún Ọlọ́run. When you deliver your heart and Gbogbo everything èrò to God, búburú yìí every evil thought nínú Mark 7:27 in the book of Mark 21 verse 21, kò ní lè ṣẹ. it will not be able to. Ẹ sáré kàwé yẹn ní kíákíá. Nítorí láti inú. ọkàn ènìyàn ní Lá- ìró búburú ti jáde wá. Okay, ẹ ká English ẹ sà. From within, From within, out of a person's heart, out of a person's heart, come evil thoughts, talk evil to. Hallelujah. sexual immorality, Hallelujah. Ẹ gbọ́ mi dáadáa. Ẹ gbọ́ mi dáadáa. Listen carefully to Learn how to give. Kọ́ bí a ti ń fún yàn. Tí mò ń sọ fún ẹ yìí, That I'm telling you, ó ní pé kó o mọ bó ṣe lè fi ọkàn ẹ fún Olúwa. it's for you to know how to give. Tó bá ti fi ọkàn ẹ fún Olúwa, When you give your heart, àwọn èrò búburú yìí those evil tó thoughts gbénú rẹ tí òjò onítẹ́lọ́rùn, that stay in you ó máa sọ sí ọlọ́kàn. to become. Ṣùgbọ́n tó bá ti fi ọkàn rẹ fún Olúwa, But when you give your heart to God, ẹ gbọ́ mi sà, listen to me. èrò rere ló máa wá sí ọlọ́kàn. Good thoughts will start to come into Èrò your heart. rere ni ó máa wá sí ọlọ́kàn. Start to think about. Wàá máa mọ bó ṣe lè nífẹ̀ẹ́ ọmọnìkejì You rẹ. know how to love. Hallelujah. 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 Ẹ kàwé yẹn fún mi mà. Nítorí láti inú ọkàn ènìyàn ní ìró búburú ti jáde wá. láti inú ọkàn èèyàn ní èrò búburú ti jáde wá. Panṣágà, Yes. àgbèrè, Yes. ìpànìyàn, Olè. ojú kòkòrò. Ẹ dúró báyẹn. Ẹnikẹ́ni tó bá fi ọkàn ẹ̀ fún Jésù, For those that are giving their heart to Jesus, o ò ní ronú àti pọmọ ẹnìkejì ẹ lẹ́kún. don't think about killing or. O ò ní ronú àti gbàyàwó oníyàwó. Will not think about taking. O ò ní ronú àti bọ́kọ lọ́kọ níbáṣepọ̀. Will not be thinking of how to. O ò ní ronú àti bayé aláyé jẹ́. Will not be thinking of how to destroy. O ò ní ronú pé ẹnìkan dáa jù ẹ́ lọ. Will not be thinking of. O ò ní ronú pé ẹnìkan ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́yìn mi, ó dẹ̀ ti ń gbérí jù mí lọ. You will not be thinking of someone before. Èrò you. búburú ò ní sí lọ́kàn rẹ. Evil-minded is Wàá not ní yours. ìtẹ́lọ́rùn. You'll be sanctified. Àṣírí ìtẹ́lọ́rùn. The secret. Kọ́kọ́rọ́ àṣírí ìtẹ́lọ́rùn. The key to Ó sanctify. ní wípé kó o bá ẹ̀mí ojú kòkòrò wí. Is for you to rebuke the spirit Ẹnìkan of gbọ́ mi lónìí. greediness. Someone is listening. Ó ṣetán àti fi ayé ẹ̀ fún Jésù. You are ready to live your life for Christ. Ó ṣetán àti fi ayé ẹ̀ fún Jésù. You are ready to give your life to Christ. Kọ́kọ́ bá ẹ̀mí ojú kòkòrò wí. Firstly, fight that Ó spirit. ṣetán àti ní ìtẹ́lọ́rùn. You are ready to be sanctified. Ó kọ́kọ́ bá ẹ̀mí ojú kòkòrò wí. Firstly, you fight the spirit of Thank you, corruption. Prophet Sunday Joseph. Lórúkọ Jésù ojú òní tì wá. Amen. Lórúkọ Jésù ojú òní tì wá. Fi ayé ẹ̀ fún Jésù. Live your life for Sọ Christ. fẹ́ tó bẹ lẹ́gbẹ̀ẹ́. Tell the person next Sọ ìwọ náà táìpù ẹ̀ síbẹ̀. type it. Ẹ̀yin tẹ́ wà lórí prayer line yẹn sọ dáadáa. For those on prayer line, say it. Learn how to give your heart to Christ. Learn how to give your heart to Christ. So possible ìfẹ́ tọ́mọ ẹ bá bẹ lẹ́gbẹ̀ẹ́ sọ sí létí. If it's happening, tell them. Mọ bó ṣe lè fi ọkàn rẹ fún Olúwa. Learn how to live your heart to Christ. Mọ́mí tẹ́ bá fi ọkàn yín fún Olúwa. When you give yourself Àti to ṣàgbèrè. God, to fornicate, Àti jalè. to steal, Àti bà tèèyàn jẹ́. to destroy someone Àti rò pé else, kò jẹ́ kó da fẹ́ nìkan jù ẹ́ lọ. to think of Kò ní wá sí ọ someone lọ́kàn. should not prosper like Ṣùgbọ́n you, àìfi ọkàn wa fún Olúwa. but because you haven't yet given Òun ló your máa heart to jẹ́ kó o Christ, máa ru èròkérò. that is the reason why you start to Ló máa jẹ́ kó o máa ru èròkérò. that is the reason Bó o why bá fi ọkàn ẹ fún Olúwa, if you give your wàá heart ní to Christ, ìtẹ́lọ́rùn. you'll be satisfied. Wàá lè bá ẹ̀mí ojú kòkòrò jà. Able to rebuke Bó o every bá ti sin bá of- ẹ̀mí ojú kòkòrò jà, you don't rebuke o ò lè ní ìtẹ́lọ́rùn ọmọ Ọlọ́run. never be satisfied. Ẹlẹ́ẹ̀karùn-ún tí mo sọ fún ẹ. The fifth
point. ó ní mo sọ wípé That is what learn I how know. to give. Learn how to give. Kìí ṣe láti fún yàn mọ́tò. It's not by giving people cars. Kìí ṣe láti fún ra 1 million credit card fún yàn kan. It's not by giving Ìyẹn kọ́ ni mò ń bẹ sọ. credit card to someone. Learn how to give your heart, your life to Christ. What I'm saying is for you to learn how to give your Mọ bó ṣe lè fi ọkàn rẹ fún Olúwa. Learn how you can give your heart to Christ. Tó o bá fi ọkàn rẹ fún You Olúwa, are giving your heart ìdáláre wà fún ọ. to there is a blessing. Májẹ̀mú wà fún ọ. There's a covenant. Ó ti lóun ò ní fèlì wa. Said it will never Ẹ jẹ́ àwọn tó wà nínú sáàmù yẹn. Let us look at the book of Psalm 24 verse 1. Psalm 21. Ẹ gbọ́rọ̀ yẹn dáadáa. Listen carefully to Psalm that. 24 verse 1. Psalm 21. Psalm 24 verse 1. Ó yẹ kó o lè kà. Olúwa ní ilẹ̀ Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. àti ẹ̀kún rẹ̀, Ayé àtàwọn tó tẹ̀lé sí ayé àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun. hallelujah. Verse 1 yẹn mo fẹ́. Hallelujah. Hallelujah. Gbogbo tó ń bẹ nínú ilẹ̀ yìí. Everything on this land. Ẹ̀sà títa nísà. Who owns it? Ilé tó ń bẹ lórí ilẹ̀ títa nísà. Every land who owns it. Ilé tó fẹ́ kọ́ mọ́tò tó fẹ́ kọ̀ yẹ títa nísà. That house, that car you want Tí to buy, Olúwa ní. all is for God. Tó o bá fi ayé ẹ fún Jésù. If you live your life on Tó o ní Christ, ẹ̀mí ìtẹ́lọ́rùn. you have the spirit of Tó o ní satisfying. ẹ̀mí ìtẹ́lọ́rùn ha. If you have the spirit of satisfying, O máa ní Jésù lọ́kàn rẹ. have Jesus in your heart. Lórúkọ Jésù ti The Násárẹ́tì. name of Jesus Christ. Ẹ̀mí tí ò jẹ́ kó o ní ìtẹ́lọ́rùn. That spirit that did not allow you to be Tá à ń pè ní ẹ̀mí ojú kòkòrò yẹn. calling a confession. Ẹ̀mí yẹn jáde láyé rẹ. Amen. Learn how to give your life to Christ. Copy àti ayé ẹni fún Kó o Jésù. lè bá a di ẹni ìdáláre. Just so that you can be fulfilled. Romans chapter 10 verse 9. Book of Romans chapter 10 verse Mo ti fẹ́ 9. parí ọ̀rọ̀ yẹn nìyẹn. Our pastor is going to end. Àṣírí tó wà nínú ẹ̀ ní ìtẹ́lọ́rùn. The secret in satisfying. O mo fẹ́ sọ fún ọ yìí. That is what I want to say. O ò lè ní ìtẹ́lọ́rùn You cannot be satisfied tó o bá fi ọkàn rẹ gbàdúrà. if you are not praying within your heart. Tó o bá dẹ̀ bá ẹ̀mí ojú kòkòrò jà. And if you do not rebuke the spirit, O ò lè ní ìtẹ́lọ́rùn. you can never be satisfied. Lórúkọ Jésù ojú òní tì ọ́. In the name of Jesus, we shall not. Ẹ̀mí ìtẹ́lọ́rùn Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún ẹ. That spirit may God grant it to Romans chapter 10 verse 9. Book of Romans chapter Mo ti ń lọ lé 10. nìyẹn. If you openly declare that Jesus is Lord, If you openly declare, tó o bá fi gbogbo ọkàn rẹ, tó o fi jẹ́wọ́ pé Jésù ni Olúwa. Jesus is Lord. Hallelujah. Somebody say Jesus is Lord. Jesus is Lord. Say Jesus is Lord. Jesus is Lord. Tó o bá fi gbogbo ọkàn rẹ, If you use all your heart, gbogbo agbára rẹ, all your power, gbogbo èmi inú rẹ, every gbogbo èrò ọkàn rẹ, every thought tó o of fi your heart, jẹ́wọ́ wípé and to confess Jésù ni Olúwa. that Jesus is the Má Lord. jẹ́ kí n tẹ̀. I will not O deceive gbogbo you. ni fún ọ. Everything is O for gbogbo you. ó di ṣíṣe fún ọ. Everything is Ẹ̀mí possible. ìtẹ́lọ́rùn yẹn á jẹ́ tiẹ̀. That spirit will Ẹ be kàwé yẹn yours. síwájú. If you openly declare that Jesus is Lord Yes. and believe in your heart And believe in your heart. that God has raised him from the dead, God has raised him from the dead. for you will be saved. For you will be saved. Hallelujah. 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 Mo fẹ́ kó o save. I want you to be saved. Mo fẹ́ kó o save. I want you to be saved. Mo fẹ́ kó o rí ìgbàlà. I want you to receive Tó o bá ti salvation. ní ìtẹ́lọ́rùn, o ò lè ní ìgbàlà. If you are not satisfied, you can never receive. Wàá wá salvation. mírèkù dé ọ̀dọ̀ babaláwo dánwò. You will go to the herbalist looking for miracles. Wàá wá bíbélì, wàá wá agbára dé ọ̀dọ̀ oníṣègùn dánwò. You will look for power there. Torí pé o ò ní ìtẹ́lọ́rùn. It's because you are not satisfied. Torí pé o ò ní ìtẹ́lọ́rùn. Because you do not have the spirit of Gbàdúrà fún ẹ̀mí ìtẹ́lọ́rùn. satisfying. Pray for satisfied. Ẹ ka verse 13 yẹn sà. Let us read verse For everyone who calls on the name of the For Lord everyone who call the name of the Lord will be saved. will be saved. Yes. Hallelujah. Just say I will be saved in Jesus' name. I'll be saved in Jesus' name. Ó máa yè lórúkọ Jésù. You shall be saved in the name of Jesus. Ẹ jẹ́ kí n sọ fún ọmọ Ọlọ́run. Let me tell you this, children of Ẹ̀mí God. àìní ìtẹ́lọ́rùn. That spirit of greediness. Ó márùn-ún mo sọ fún ọ. I have told you 5 things. Àṣírí àìní ìtẹ́lọ́rùn. The secret of not having. Tó o bá ti láàkì trust ẹ nínú Jésù. When you lack trust in Jesus, Kó o lè ní ìtẹ́lọ́rùn. for you to have satisfying, O gbọ́dọ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú Jésù. you have to have faith in Jesus. O gbọ́dọ̀ develop ẹ̀mí dá ṣe ń dúpẹ́. You have to develop a spirit of thanksgiving. Ẹlòmíì ò mọ bọ́n ṣe ń dúpẹ́. Some people don't even know how to give thanks. Amen. Ẹlòmíì ò mọ bọ́n ṣe ń dúpẹ́. Some people don't know how to give Bó o thanks. bá mọ bọ́n ṣe ń dúpẹ́,
know how to give thanks, wàá ní ìtẹ́lọ́rùn. you will be satisfied. Èmi ní ìtẹ́lọ́rùn gbogbo tọ́lọ́run ṣe fún mi. Everything that God gives Má gbàgbé gbà tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Don't forget what I said. Mo ní gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣe òṣùwọ̀n tí wọ́n ní tán fi ń gbé ayé. I said for anyone that counted and gauge what they have in life to define themselves. Tán fi ń ṣe òṣùwọ̀n, tán gbé ìgbé ayé òṣùwọ̀n, ohun tí wọ́n ní láyé wọn ò kí ń tẹ́ ní ìtẹ́lọ́rùn. For those that gauge themselves of Because their possession, they wọ́n will never be á máa rò pé satisfied. káwọn ní sí káwọn yẹn lè bá respect àwọn sí káwọn ní sí kán lè bá respect. Ò ń gbé òṣùwọ̀n. You are living your life with what you have. Because they will be thinking of having more. O ò lè ní ìtẹ́lọ́rùn. You can never be satisfied. Ṣùgbọ́n tó o bá ní Jésù, But if you have Jesus, o máa ní ìtẹ́lọ́rùn. you will be satisfied. Ẹnikẹ́ni Anyone tó bá jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà rẹ̀, that confess Jesus as irú their wọn máa Lord, ní ìtẹ́lọ́rùn. they will always be satisfied. Lórúkọ Jésù ojú òní tiwa. Jesus will Ẹ ka verse 13 yẹn ká máa lọ sílé. Let us read verse 19. 13. Everyone, verse 13. Yes. For everyone who calls on the name of the Lord will be saved. Ohun tí mo wà after fún ẹ ní òní What I'm after today ni pé kó save. is for you to be saved. Mo fẹ́ kó save. I want you to be saved. Sọ pé I will save in Jesus name. I will save your fire. Tó o bá ti ní Jésù, If you have Jesus, pé Jésù that Jesus, ó lè gbà mí, He can save me. ó máa gbà ẹ́. He will save Ó lè you. sọ mí di ọlọ́rọ̀. He can Ó máa sọ ẹ́ di ọlọ́rọ̀. He will give you Lórúkọ riches. Jésù ojú òní tiwa. In the mighty name of Jesus, shall Jẹ́ kí n gbàdúrà mẹ́ta fún ọ. Let me pray 3 prayers for Mo you. kọ́kọ́ fẹ́ lé ẹ̀mí ojú kòkòrò jáde nínú ayé rẹ. Firstly, I want to send out the spirit of greediness out of you. Ojú kòkòrò That spirit, ó ní òjì onítẹ́lọ́rùn. that is the reason why you're Ẹni not tí ò bá dẹ̀ ti ní ìtẹ́lọ́rùn, satisfying with whatever you are. And for those that are not satisfied, irú wọn ò pa àṣẹ Ọlọ́run mọ́. those people are not keeping the Àṣẹ commandment Ọlọ́run ni of pé God. kó o máa dúpẹ́ lórí ohun gbogbo tó o bá ní. The commandment of God is for you to be giving thanks to Àyèkáyè tó bá wà máa dúpẹ́. in every area of your life. You should be giving Bí ọwọ́ thanks. lé àyè ní ìṣẹ́jú yìí. Lay your hand on your chest and Mo fẹ́ gbàdúrà fún ọ ní gbogbo ibi tó wà. I want to pray for you wherever Mo fẹ́ kó you are. connect pẹ̀lú mi. I want you to connect to you. Mo nawọ́ mi jáde. I raise my hand up. Màdáyé kù sábà ní sábàáyé. Mìnísàdà mi hù ní sábàá. Lórúkọ Jésù ti Násárẹ́tì. In the name of Jesus Christ of Nazareth. Gbogbo ẹ̀mí ojú kòkòrò. Every spirit of greediness, Gbogbo ẹ̀mí ojú kòkòrò. every spirit of greediness Tí ò jẹ́ kó ní ìtẹ́lọ́rùn. that did not allow you to be satisfied, Tó ń lépa ẹ̀mí rẹ sí oko ìparun. that is giving, that is pushing you to Ẹ̀mí a yẹn position. jáde. In Jesus' name. Ẹ̀mí yẹn jáde. Send out today. Ẹ̀mí ojú kòkòrò. Every spirit of Ó greediness. jáde láyé rẹ̀. Ó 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 jáde láyé rẹ̀. Gbàdúrà lẹ́ẹ̀kejì. Pray the second prayer. Lórúkọ Jésù. In the name of Jesus. Olúwa mo fẹ́ ní ìgbàgbọ́ nínú rẹ. Father, I want to have faith in you. Ẹ wò kò yí sì fún yẹn láti gbàgbọ́ nínú Ọlọ́run o. It's not easy for you to believe in God. Ẹni tí ò bá ti lẹ́bi ojú kòkòrò, Someone that did not have the spirit of greediness. àwọn yẹn lè gbàgbọ́ nínú Those Ọlọ́run. people can believe in Ṣùgbọ́n God, sàyẹn lójú kòkòrò. but you are greedy. Mọ́mì ẹ ní ojú kòkòrò. You are greedy. Dádì ẹ ní ojú kòkòrò. You are greedy. Èmi náà ní ojú kòkòrò. I am greedy. Ẹnikẹ́ni tó bá ti ní ojú kòkòrò, For anyone that are greedy, kò rọrùn láti gbàgbọ́ nínú Ọlọ́run. it's not easy for them to believe in Ó God. máa bẹ́ẹ̀ ní ojú kòkòrò wí. You have to build Ẹ sà, àǹtí Olúwa gbogbo ilẹ̀ ní ojú kòkòrò. everyone of us. Ẹ ń bá ti ní ojú kòkòrò lè ní ìtẹ́lọ́rùn. And for those that are greedy, they can never be Owó satisfied. yìí náà ní. All we want is money. Orúkọ Jésù ti Násárẹ́tì. And in Jesus Christ, Ẹ̀mí ìtẹ́lọ́rùn. the spirit of Ọlọ́run satisfaction. yóò yọ̀ǹda ẹ̀ fún ọ. Ẹ̀mí ìtẹ́lọ́rùn. That spirit to be Ọlọ́run yóò satisfied. yọ̀ǹda ẹ̀ fún ẹ. God will grant it Tí to ọwọ́ you. ẹ̀ síwájú. Spread your hands to the Áńgẹ́lì olóore o. The angels of blessing. Áńgẹ́lì tẹ́ máa ń fi lẹ́tà ayọ̀ léni lọ́wọ́. Angels of blessing. Àwọn ènìyàn tí ọwọ́ síwájú wọn. These people have spread their hands. Àwọn ènìyàn tí ọwọ́ síwájú wọn. People have spread their hands. Ó tó fini lọ́kàn balẹ̀ dọ́jú alẹ́. Something that gives peace forever. Ìfọ̀kànbalẹ̀ di ọjọ́ alẹ́. Peace forever. Ohun tí ó dùn ọ́ nínú ọjọ́ alẹ́ rẹ. What will give you happiness to the Lórúkọ In Jésù. the name of Jesus. Tí àmì ẹ bá bo ti èèyàn kan mọ́lẹ̀. If your amen is Mo sọ louder, jáde ni. I said it out Ó tó today. máa dùn ọ́ nínú ọjọ́ alẹ́ rẹ. What will give you happiness? Ẹ̀mí máa ń yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ó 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 yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ìdùnnú dọjú alẹ́.
happiness to the end of Oore ni ẹ̀rí tọ́ka sí dọjú alẹ́. blessing forever. Lórúkọ Jésù ti Násárẹ́tì. In the name of Jesus Christ. Ẹ̀mí má yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ojú òní tí ọ. You shall never be Jésù, ashamed. Olúwa wa. Amen. Ó ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí. You have heard the word of God. A ti sọ̀rọ̀ nípa ìní ìtẹ́lọ́rùn. Talk about the spirit of Mo mọ̀ pé satisfaction. ẹjọ́ ẹ̀kọ́ ni òjò ní I ìtẹ́lọ́rùn. know it is not your fault that you are not Ẹjọ́ ẹ̀kọ́ ni satisfied. òjẹ́ kó ní ìtẹ́lọ́rùn. You are not to blame for not being Ẹ̀mí ojú kòkòrò satisfied. tó wà nú ẹ̀yẹ ni kó kọ́kọ́ lọ bá wí. You just have to rebuke every spirit. Ó of wù ọ́ láti ní goodness in you. ìtẹ́lọ́rùn. You really please Ṣùgbọ́n tó o bá ti bá ẹ̀mí ojú kòkòrò jà, But if you do not fight that spirit, o ò of lè ní greediness, ìtẹ́lọ́rùn. you can never be sanctified. Ǹjẹ́ ògo ni fún bàbá? And now glory be to God, Ògo ni fún ọmọ? to the Father, to the Son, Ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́? and to the God of the Holy Spirit. Ọlọ́run tó ní ògo. Our God that owns the glory. A dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ rẹ̀. Turn all the glory unto you. Torí pé o fún wa lórí ọ̀fẹ́. Because you have given us the grace. Ọlọ́run gba ọpẹ́ wa. Father, accept our thanks, Láti O sọ Lord, ọ̀rọ̀ rẹ. to speak your word. Ọlọ́run gba ìyìn wa. Accept our thanks, O Lord. Lórúkọ Jésù. In the name of Jesus Christ. Torí pé a fi àkókò wa sílẹ̀ Because we have give our time láti bá ọ sọ̀rọ̀, láti gbọ́rọ̀ rẹ. to you and to hear your word. Ọlọ́run dùn wá nínú. Father, Lord, give us happiness. Jẹ́ a lè máa yìn ọ́. Let us forever Ẹ̀mí ìtẹ́lọ́rùn. the spirit to be Tá a fi sìn ọ́ satisfied. dọjọ́ alẹ́ wa. Worship you to the end Tá a of fi our gbàgbọ́ life. pé wọ́n ló ní ohun gbogbo To lọ́dọ̀. believe that you own everything. Àwọn ènìyàn yìí bẹ̀rẹ̀ fún ẹ̀mí ìtẹ́lọ́rùn lónìí. People are asking for the spirit of Olúwa satisfaction. yọ̀ǹda ẹ̀ fún wọn. And the Lord grant it upon them. Ẹ̀mí ìtẹ́lọ́rùn That spirit to be satisfied. tí ò ní jẹ́ kó o sunkún lọ́jọ́ alẹ́. That will not make you to cry at the end Ẹni time tí of ò your bá life. ní ìtẹ́lọ́rùn máa padà jẹ́ ká For àbámọ̀ ni. those that are not satisfied, they will always end up in shame. Ẹ̀mí ìtẹ́lọ́rùn tí ò ní jẹ́ kó dúró tì ọ́ nínú ìrìn àjò ayé rẹ. That spirit of satisfied that you will not be put to shame. Ẹ̀mí mọ́ yọ̀ǹda ẹ̀ fún ẹ lónìí. May God grant it upon you. Jésù, In the name of Jesus. Olúwa wa. Amen. Amen. In Jesus' name. Lórúkọ Jésù ti Násárẹ́tì, Jesus Christ. ojú kì yóò tì wá. We shall not be put to shame. Ọkàn wa yóò balẹ̀. Our hearts Àwa shall táwa lórí prayer line yẹn má jà á ti Everyone kúrò. on prayer line, don't go yet. Iṣẹ́ ẹ̀sìn wa ń tẹ̀sí.